olufe mo ki ni ki bi te ba ti gbo mi ni akoko yi mo kan ni oro amoran kan lati ba wa so ohun to wa lowo mi ni mo pe ni bottle water ohun to wa nu e ni omi omi to wa nu lo de wulo fun olufe gbogbo en te nwo mi ni akoko yi ohun to wa nu e lo fi wulo fun eniyan ohun to wa nu e lo fi wulo fun ebi ohun to wa nu e lo fi wulo fun ara ti to wa nu yen o ba ti soro mo ko si ogo mo o le je ewa re ni tolorun fi si e ninu o le je awon to bi o le je igbeyawo yen o le je ebun kan o le je ohun to ni o le je pe olorun fun e ni owo o le je fun olorun fun e ni okiki ohun lo fi wulo fun aye ṣugbọn kiyesara gbogbo ohun to fi wulo fun aye yen bi o ba si nbẹ mo aye o ni ye mo ohun fe gbaduwa fun e pe ohun to fi wulo fun aye yen lorukọ jesu ko ni sọnu ko ni wale mo gbaduwa fun lorukọ jesu o ti n wulo fun aye bayi ohun to ma de ti aye o fi ni mo e mo ko ni ṣẹlẹ si e ṣugbọn kiyesara tori awọn to le mu ohun to wa nu e madara fun jesu.